Osopo. Jeje. Má jẹun parọ́ kan ọjọ́ mo ti rí sẹ́mi tí wọ́n ṣe. Irú iṣẹ́ kí a ní. Ìtumọ̀. Ọbáfẹ́mi. Wo wrestling ni. Ọbáfẹ́mi worldwide. Ọba o. Ọbáfẹ́mi o. Ọgbọ́n yìí. Kódà táyé bá gbàgbé. Ìmọ̀ ẹja ẹ̀sẹ̀ tí wọ́n tó tàbí Anthony Joshua. Tí wọ́n bá wà ń wá ìjọ hàn níbi jáǹkàn tí a wá ní Jẹ́jẹ́. Ọ̀rọ̀ rẹ̀ wà dàbí ọ̀rọ̀ Portable iwájú kata efe. Wàhálà. Wọ́n kí ló wá fi mí wé. Ìwà bí iṣẹ́ aláàrú ẹ̀ máa fi mí wé. Wọ́n fi mí wé Portable o. Wo sójú wa ni ó ṣe o. Èmi yóò fi ń wé Portable. Wọ́n fi mí wé Portable. Títà ń wáre o. Ọba mi. Etí gbogbo wa ń béèrè fọlọ tá à ń wá káàkiri ni. Ohun tá à ń wá káàkiri ni. Elédùmarè ó sì mú owó kó sì gbé rárá kó sì gbé káwájú wa. Bí báyìí ó ìsọ̀kalẹ̀ sí. Osopo, Jeje, Osopo. Ọ̀rẹ́, ṣé o tún gbowó sínú mọ́tò padà ni? Ṣé bẹ́ẹ̀ mo gbé wá fún kíkẹ́ ilé lọ́ máa manage ẹ̀? Pé owó àbí. Owó tí mo gbé fún tẹ̀ check ń bíbá ẹ nísìn. Sówó tẹ gbé wá. Ebi sọjú yín náà mo fi wọnú mọ́tò lọ́ngbà tẹ̀lé máa yín mú kó. Ìyìn rí fóònù padà wá kà máa wá jíṣẹ́ fún yín. No. Let me get you right. N tẹ́ ẹ̀ sọ fún mi ní ìsìn ni wípé ẹ gbé owó ń bíbá ẹ̀, àbí? Stop eré náà. A ní ìgbé owó ti bẹ́yìn àtọwọ́ lẹ́jọ́ dúró, ẹ̀yin dúró báyìí, owó dúró báyìí. Èmi ti lọ́nu mọ́tò mo padà wá nísìnyí. Ẹ gbé owó lọ mi. Ẹ gbé owó ń bíbá ẹ̀. A ní ìgbé owó lọ́dọ̀ yìí. Kò yé mi ò tí ì travel. Ẹ ti ṣe bẹ́ẹ̀ tí mo bá wá travel tán kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin náà yẹ kẹ́ àtọ̀yọ́ mo tún bá kì í sí Ìbàdàn. Ìbàdàn ní mọ̀ ń jalè, kò sí mímọ́ bẹ́ẹ̀ kò lè ṣe. Inú mọ́tò mo wà, ìmọ̀ bó ti. Lẹ́nu ẹ̀ Ìbàdàn ló ń jalè lẹ́nu ẹ̀. Okay, no problem. Let me check your pocket. Owó tá à ń gba ẹnjìnlẹ̀. Owó tá à ń wá ọ̀pọ̀ ju owó tí mo lè gbé nínú àpò lọ. Owó nu bí tí bá wà lápò mi yóò máa fi ẹ́rì mi gbowó ẹnjìnlẹ̀. Kí ló wá gbowó kò ń bí? Kí ló gbowó kò ń bí mo fẹ́ mọ̀? I want to know. Kí ló gbowó kò ń bí báyìí? Ọlọ́run ṣe o. Osopo. Wo oríire ti dé. Osopo. Ọ̀rọ̀ ya Pọ́ọ̀lù láwàá gbé lọ. A lọ gbé pamọ́ bẹ́ẹ̀. Osopo ṣe àgọ́ báyìí kò lè mọ bóòlù ó ṣe fẹ́ mọ́ lórí ní tá a gbé yìí. Ẹni tá a bá sọ fún pé owó ní bẹ́ẹ̀ ní ọmọ kò owó bẹ́ẹ̀ bá a bá ti gbé a lọ gbé síbi igi tí ń bẹ lẹ́yìn. Ọ̀rọ̀ ya Pọ́ọ̀lù bá a bá ti wá gbé débẹ̀ kò sẹ́ni kankan tí ó mọ̀. Tí ọba lọ́wọ́ onílé náà àlejò lè mọ sàárè àfọ́jú. Bóyá jáde wàá gba gẹ́gẹ́ bí síwájú kí wọ́n bá mọ̀ pé wọ́n ń bẹ̀ lẹ́yìn ó ti yọ dànù.
ìyá Pọ́ọ̀lù ìyá Pọ́ọ̀lù bàbá Jeje ìyá Pọ́ọ̀lù wá wo kọ́mọ bà sí náà nírakùn ìyá Pọ́ọ̀lù. kí ni ẹ sì ń fà mí ṣe fẹ́ ra nǹkan ni. ẹ dákun wàhálà rẹ pọ̀. Jeje ìyá wàhálà. kí ló dé ìyá Pọ́ọ̀lù tún ti di ìyá wàhálà. nígbà tó ní pé jẹjẹjẹjẹ ṣé wàhálà ti tẹ̀ ẹ́ náà pọ̀. àlọ́nà wo. àwọn àtìgbà tí mo ti sọ fún ọ wípé dákun jájọ mọ́ ṣeré kí ló ń sọ fún mi. ẹ̀rọ kẹjẹ kí ló ń jẹrí mo ṣe àásán pọ́nmọ ẹran oníwò ní ọkàn nípa ṣébí ìtìgbín tiyín ni pẹ̀lú àwọn Bùkátà tẹ kó lé tẹ̀ tí rí wọn gbọ́ tán ó tún fi tèmi kún bàbá Jeje sáàrà máa mu gàrí àti ṣúgà rẹ̀ lákòókò tá a wà yìí o. èmi wá jẹ́gbìn wá wo nǹkan ti yàtọ̀. Bùkátà ti ó ti bí yá o. Jeje má wá ní mi o. àní Bùkátà ti bí yá. Jeje Bùkátà ti bí yá. ọyẹ kò yẹ. Bùkátà mọ̀ bọ̀ Osopo ṣé ó ti Osopo ó ti ṣe. Hello. Ọlọ́run ti gbé kọ́ọ̀lù wa. Kí n sọ fún ìyá Táwà. Ìyá Adélé pé kí ni? Àti ìyá Táwà náà. Gbogbo àwọn èèyàn ń gbọ́ gbogbo èèyàn wọ́n ní sọ fún yín Ọlọ́run ti gbé kọ́ọ̀lù wa o. Owó ti dé. Ibo ló ti rówó owó ti dé gbogbo èèyàn ó ní sọ fún yín pé owó ti dé o jẹ́jẹ́ bàbá Bùkátà olówó ti dé. Ibo ló ti rówó olówó ti jẹ́. Gẹ́gẹ́ Ọlọ́run ti gbé kọ́ọ̀lù wa. mo rò pé kò lè ṣe é Ọlọ́run ti ṣe ìyá Wálé. ẹ lọ́wọ́ pè látẹ̀kan ní ìsòjà mọ́tàṣe. àní ìyá Wálé mo pè mo ní kó jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò ọmọ wípé tó Ọlọ́run ti ṣe o. ẹ̀yin Jeje ó dàbí òpónú rẹ bó o ṣe ń fi kíní ìwọlẹ̀ yóò ṣe tẹ́ lọ́rùn. àti fi wọlé ju já lọ gbówó ìkápín kíkálukó mọ tí ó wù ká sì wá o ká pé wọ ọba ni tó wò fowó sí ní tèmi o èmi ní tèmi fowó sí ní ra sìmẹ́ǹtì báàgì mẹ́rin ní kọ́kọ́ parí ìbílẹ̀ ọ̀dọ̀ mi ìyọkọ̀ kó ń bẹ̀ náà. àbí ṣe. ẹ wo ìrònú tálíkà bíntín kí ló dé tó jẹ́ pé ìwọ wá sáàfù kankan báyìí dákun ní owó tá a rí ká kọ́kọ́ lọ ra àwọn nǹkan tí ọkọ mọ̀ náà wo n tó lówó fi yàtọ̀ ni pé ìrònú bí ó ṣe àwọn nǹkan tó bá rí tí ó fi máa mú owó mi wọlé ìní ọmọ wa pé báyìí láti ṣe ẹ wà lólówó bó lólówó ṣe ni máa lówó ń bọ̀ pé tálíkà yóò bíntín ní ọ̀rọ̀nù ìrònú tó kọ́kọ́ yẹ ká gbà báyìí ni pé bó lówó ṣe máa wọlé báyìí kò sí reluwé ní gbogbo ọ̀dọ̀ wa yìí reluwé ò sí ká kọ́ lọ ra reluwé ni reluwé tá a bá rà á fi mọ́ ẹ̀kọ́ àwọn èèyàn láti ibìkan síbìkan owó ọmọ ti bẹ̀ wọlé. Jeje tá bá ń wẹ́ni tó gọ̀ jù ìbò ni. reluwé lọ́wọ́ á kàn pẹ̀lú tí ń bẹ́ ńlẹ̀ bẹ́ẹ̀ mi ṣe fojú wo gbóhùn n tó wù mí lọ́kàn ní wípé yín kọ́kọ́ ra àbùkọ bẹ́ẹ̀ ni yín ra mẹ́ta yín wàá ra àbù yín ra àbù méjì àméjì jọ máa pa àmọ́ jọ. dábàá adìẹ òṣìrónú bí adìẹ òun náà bí adìẹ ìrònú méjì mẹjẹ ń parọ́ tán jẹ wo ìrònú rẹ ọ̀dà wo báyìí helicopter ni bá a bá ti lè ra reluwé ká ṣe ra helicopter tí wọ́n mọ̀ wípé ara nǹkan. wo àkọ́kọ́ náà jẹ́ àkọ́kọ́ lọ ọmọ yìí tí ń bẹ́ nù wò tá a bá wá mọ̀ yìí tí ń bẹ́ ń bẹ́ wa ní pín dọ́gbadọ́gba o yín mú ju ọlọ́mbẹ́ o torí wàhálà tí mo ti ṣe ń bẹ̀ pọ̀ já lọ òun ká tètè lọ ọmọ yìí tí ń bẹ́ nù ká mọ̀ bá ṣe pín. ṣé ọmọ owó tí ń bẹ́ nù owó yìí ni ṣé ọmọ pé owó gidi ní bẹ́ẹ̀ ni owó tí a tọ́jú pé tágbà náà bá wọlé rẹ̀ gan yóò tún ṣeré yóò tún jáde ni. Abungu tán. Já lọ ná. Òpònú yọ já lọ gbó wa já lọ gbó òpònú ni ọ já lọ gbó òpònú ni ọ. ó dè mí.
wàhálà tó sì wá múra kankan ẹ dáàbò kẹ́ni tí mẹ́mbẹ́ gbọ́dọ̀ gbé sí gbé jáde. kódà sọ tún lè bù mọ́lẹ̀ òun lélẹ̀. tọ́wọ́ ajá bẹ̀rẹ̀ ni gbé jáde. ọ̀gbọ́n tí mò ń sọ kò sí ìkankan gbó. wò ó mẹ́jà fi wèrè wo wèrè o. mẹ́jà fi wèrè wo wèrè o kò sí ìkankan. ṣé bí kúràtà dé ewu ní sọ́ọ̀bù ló wà bẹ́ẹ̀ jáde ọba obi ọba ń jẹ́ sí. wo ọ̀rọ̀ sùúrù kan eléyìí o káyà bá lọ́dọ̀ ya pọ́ọ̀lù ni o bá yà lọ́dọ̀ ya pọ́ọ̀lù amúnkalẹ̀ o amúnkalẹ̀ o gbogbo ètò ìṣe yìí bóyá ọdún pọ́n wá gbé ni kò yé mi o máa sọ̀rọ̀ lọ́dọ̀ ya pọ́ọ̀lù o máa sọ̀rọ̀ lọ́dọ̀ ya pọ́ọ̀lù o. ìyá pọ́ọ̀lù wá ìyá pọ́ọ̀lù wá mọ́ fàwàdà sí yẹ̀yẹ́ dákun wá dákun dákun ṣé kò sí kí ló dé wo kò sí. èwo la tún rí gbọ́ o. ètò ọba ni gbé pamọ́ àwọn abèrè náà rẹ bá ní jáde. ìyá pọ́ọ̀lù ṣé nǹkan ọmọ ṣe yín kò sí wá. ṣé a gbé nǹkan fún mi nígbà tẹ́ ẹ wá ni. a gbé nǹkan fún ọ a yìí tún gbé nǹkan fún ọ ṣùgbọ́n nígbà tá a fẹ́ gbé kinní tá a fẹ́ gbé ka ẹ̀yìn kùlé lọ́dọ̀ ti tẹ̀ èmi fẹ́ yẹ pé òun ọmọ bá a rí ni ló fi gbé kinní ló fi lọ gbé sí ẹ̀yìn ní ọ̀dọ̀ rẹ ṣùgbọ́n nígbà tí a gbé tó yẹ kí a gbé tí a gbé síbẹ̀ nǹkan ńlá ni o nǹkan ẹ̀rẹ̀mọ ni o nǹkan tóbi ni o nǹkan gbangba ni o ìkọ́dà jẹ́ nǹkan ẹ̀rí mọ́ ni adébẹ̀ yìí pé ká lọ gbé padà pé ká pèkè ẹ̀ padà báyìí àbá níbẹ̀ mọ́ mo ní ìyá pọ́ọ̀lù mọ̀ lójú inú ọmọ lójú inú ó ti rí etí ọ̀sọ́ tó gbé kalẹ̀ níbẹ̀ ó ti rí inú ó ti bá wa gbé pamọ́ dákùtì ẹ̀ ò ní bàjẹ́ ayé rẹ̀ ó dùn. pé tá a bá ti gbé nǹkan sẹ́kùlé rẹ tá a gbé inú ṣọ́ọ̀bù rẹ ọ̀dọ̀ rẹ náà la gbé sí dákun bá ní gbé jáde ká tètè máa lọ. ọ̀yà ìtàlẹ̀ wọlé ẹ̀ lọ́wọ́ lọ. ìwọ wọlé ọ lọ sí. àṣẹ ẹ̀kọ́nú àṣẹ ẹ̀yà dìdìrìn tá a bá tún rí tó yẹ kí wọ́n pè ní òpònú afọ́kun mẹ́kọ̀ọ́ ẹ̀yin méjèèjì lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ ṣé ẹ gbé nǹkan sọ mi ni ṣebí jẹ́jẹ́ bí wọn lọ́wọ́ kọ́ dọ́dọ̀ mi bí sọ gbé ọkàn dání ṣé ìwọ gan jẹ́ ó dúró ṣẹ́jú méjì tó ti fà á lọ kí lẹ wá gbé sẹ́kùlé mi gan-an o. dákun tá a gbé sẹ́kùlé ṣé ò ní bàjẹ́ owó ni. ọkàn mi owó. sẹ́kùlé mi láì ṣe ń pẹ́ ẹ̀dá mi mọ̀ kí ló dé tẹ̀ ìbọn ẹ ti rówó. mo mọ̀ fi ibi tá a ti rówó lẹ̀ nínú àpò lọ́wọ́. àpò olómi yẹ́lò báyìí nù sakasaka. àpò sakasaka la gbé. gbogbo wa láfẹ̀ẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. gbogbo wa láfẹ̀ẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ẹ̀bà lálẹ́ ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ẹ̀bà lálẹ́ ó fẹ́ kú jẹ̀bà. ìyá bọ́ọ̀lù yóò kọ́ fẹ́ kú jẹ̀bà. àwọn aráalé yóò wọ́ta. nǹkan máa ń ṣe ọ. ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà. ẹni tó rí rẹ ti yín wọn tó ní nǹkan ṣe. gbogbo wa láfẹ̀ẹ́ kú jẹ̀bà. pure water o pure water. pure water. pure water. pure water. ó fẹ́ kú jẹ̀bà. pure water. tú lónìí má jẹun tó rí ọ bímọ. ó fẹ́ kú jẹ̀bà. tó ti jẹ mí. ó fẹ́ kú jẹ̀bà. ó fẹ́ kú jẹ̀bà.
Ọbẹ̀ kú jẹ̀bà. Ọbẹ̀ kú jẹ̀bà. Nǹkan ti ṣe yín o. Nǹkan ti ṣe yín wà láti sọ pé kékeré nìkan ni máa ń pọnú àgbàgbà máa pọnú a máa fọ pé wọ́n máa fi kó fọ́. Àjọ pé kí ni láì ṣe pé àrí sọ́ọ̀bù mi náà tẹ́ gbé sí ọwọ́ lọ gbọ́ ẹ̀kúlé mi. Tí a bá bà wèrè má bà kú jẹ̀bà. Pẹ̀tẹ́ lọ́gbà pọ̀ ọ̀hún. Ìyá hóòlù. Bá mú mi. Ó sì kọjá báyìí. Ó sì lọ ọ̀nà ilé ọlá. Fẹ́kújẹ̀bà ó ti gbọ́wọ́ lọ. Ọ̀nà gbọ́dọ̀ lọ. Àlọ́ náà ilé ọlájí lọ́tọ̀ ọ̀nà gbọ́ ilé ọlájí. Inú ọlájí. Inú ọlájí. Ọ̀rẹ́ inú ọlájí lọ lọ. Mo ti dábọ̀ rẹ̀ o. Mo dábọ̀ rẹ̀ jẹ́jẹ́ o. Owó pọ̀ ni. Ọ̀pọ̀. Nǹkan ṣe yín. Owó Ẹ̀ẹ́dì olówó mọ́. Àádọ́rin. Aráyé yín ti tà. Mo sì bá àwọn ọkùnrin yìí sunkún ayé wọn ta. Àwọn olórí ibú mọ́ sáfà ni. Wọn lè lọ́wọ́ mọ́. Abẹ́sìrí bínú jẹjẹ fẹ́ sọ fún mi, ó lọ sí ọ̀rẹ́ rẹ̀ yìí ni òjò ń sọ̀rọ̀. Owó àbí ògbé tán ni. Ó fẹ́ kú jẹ̀bà. Lálẹ́ yìí, ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́? Ele. Wèrè òkè kú jẹ̀bà àwọn ló tó wọnú gbó wáyìí. Tí wèrè tó máa ń lẹ́nu gbó ni. Wọ́n lọ, wèrè dùn wọn kò ṣe bí lọ́mọ o. Ó fẹ́ kú jẹ̀bà. Ele. Olùgbọ́. Ó fẹ́. Vamos lọ. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú. Orí ẹ̀ yóò lọ bí kankan. Togo sọ̀gọ́ Samson tọrọ. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà kí ló tó sọ lẹ́nu báyìí. Ìjà rẹ̀ wá sí o. Tí wọ́n ní ìjà rẹ̀ wálé. Wo tún wo. Owó ajé o òkúkú ló sọ Kódà wàhálà tó fi mí ṣe lónìí gan. Igbó náà lọ́jí tó ní ká wá iná láti wá láàrin kankan yìí o. Àbí bẹ́ẹ̀ kọ́. Kí ló tún ṣẹlẹ̀? Níbi ibo. Ọjà kò burú. Àsọ̀rí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ a jẹ́ pé wọ́n máa wọnú gbó lọ báyìí. Èmi ọmọ lọ ọ̀nà báyìí. Kò burú. Ó fẹ́ kú jẹ̀bà. Ibo ló gbọ́ wọ́n sí. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Padà wá bí. Padà wá bí jàre. Ibo ló gbọ́ wọ́n sí. Ibo ló gbọ́ wọ́n sí. Owó mi kọ́. Owó mi kọ́. Owó mi kọ́. Wèrè kù lára rẹ̀. Gbọ́ mi, ayé rẹ̀ ní máa yẹ yàrá. Ó fẹ́ kú jẹ̀bà. Àfi Jésù bí ọ, àlànábì bí ọ, láti tó gbé olómi yẹ́lò. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Yá dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ó fẹ́ kú jẹ̀bà. Ó fẹ́ kú jẹ̀bà. Bọ́lọ́bọ́lọ́ sí. Jẹ́jẹ́ ajẹ́pà ní mọ̀wá gbọ́ lọ́mọ́ gbà ibi títí bọ̀ ní jámà wà lọ. Jámà wà lọ ní. Sórí rẹ o.
Adé kí ló sọmọ yìí tó sáré wọlé ẹbẹ wa gbà mí kí ni ń lé kí ló dé ta ni ń lé ọ kí ló dé. mo sọ fún mi pé ìṣẹ́jọ́ mi mo sọ pé kò ìṣẹ́jọ́ mi. kì í ṣẹjọ́ rẹ kò í ṣẹjọ́ rẹ gbogbo wàhálà tó fi á sí mo sì ké ọ̀dàbọ̀ rẹ̀ mo ní owó ìjà pin kálukó pin tẹ̀ ká máa lọ oní pẹ́pẹ́sẹ́ o. kí ni ẹ̀kọ́ ọ̀kadà tó máa tẹnu mọ́ bí òkòkò ọ̀kadà tó lè sọ tẹnu mọ́ bí òkòkò tí ọba ṣe kó kẹ́mi àti ẹ̀ka ká má mọ̀ra mọ́. ká má mọ̀ra mọ́. ẹ bá àbá ṣe ìmọ̀ra mọ́ irú owó ní ìsìn kásẹ̀ kọ́kọ́ rí ná irú oògùn tó lò ní irú fẹ́kújẹba tó gbówó wa lọ nígbà yẹn kó fi orú oògùn rẹ kó fi gbogbo nǹkan jáde padà wá káfí pin dápin kí kálukó kó mú tẹ kémi náà mú tèmi ni kó sẹ̀ tí a dá báyìí kó sẹ̀ lóògùn àpẹẹrẹ ti hàn ní ìsìn kó sẹ̀ lóògùn pẹ́ẹ́pẹ́. ọfẹ máa dọ́lọ̀ báyìí náà wọ́n ti lóògùn báyìí náà wọ́n ti lóògùn èmi tí mo mọ tí mo sẹ èmi tí mo mọ fún àtinúwá tí mo gbé ní ti wá ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ wa ọlọ́mọdé á máa bá ẹni rẹ tó. sọgbọ wo bá a mú owó tí ìfẹ́ tèmi bá a mú owó tèmi. orí ayé mi lọ́mọ. èyí ọkàn mi. nítorí owó. bá a mú owó tèmi. bá a mú owó tèmi ni. nítorí owó. àmì bá a mú owó mi. Jẹ́jẹ́. ó dákun sẹ́mi. Ṣíṣe mi bò ó. Kí ló dé? Kí ló dé? Bó wà ní lẹ́nu látàárọ̀? Jákujàku ni gbogbo ẹ̀rí mi kò yé mi. Jákujàku bó lọ́rọ̀ owó tẹ́ ẹ sọ fún mi láàárọ̀. Owó tí mo pè fún tí n bá sọ fún ọ wípé owó àmọ́ bó ṣe rá. Ó di rámọ́tàgbà lọ́wọ́ ni. Ìra bó ló sì. Owó ṣe lọ lé ra tẹni mọ̀ pé ya fi kìkì mọ̀ pé ya tó rí àlátàárọ̀. Mo ní pé ya táwọn. Àti ya táwọn wá. Irú owó bẹ́ẹ̀ ṣe ara. Àrówó mọ́ o. Ẹ̀rù mọ́. Àrówó mọ́ o. N bò lè wá gbé sí ti ra. Wo má béèrè gbogbo bí tí a ti ẹ̀ gbowó sí àbíbo owó àbíbo. Wo àrówó mọ́ náà. Àrówó mọ́ ni. Lọ́rọ̀ kan. Owó mẹ́jẹ máa rántí gbogbo tí ọ̀dà mọ́. Ọ̀dà sáṣẹ sùúrù. Torí bẹ́ẹ̀ yìí ò ṣe. Èyí tó dáa ló ṣe. Ọmọ rẹ̀. O ti rówó ẹ̀. Owó ńlá ló sì yé. Ó ti rówó ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run mọ̀ sí i. Ó ti rí owó ẹ̀. O ti rárí pé. Àbọ̀ ǹjẹ́ mi. Àní ǹjẹ́ owó rẹ̀ lé ǹjẹ́ Ó dà. Ó dà dákun lọ́pẹ̀ wá kí n gbọ́ nísìnyí. Lọ́pẹ̀ wá kí n rí nísìnyí. Wo ìwọ ọ̀dà bàbá rẹ ti dé o. Mo bá. Owó mi ni. Owó rẹ bò. Owó tí mò ń sọ ní. Irọ́. Àlówó tí mò ń sọ ní. Jẹ́jẹ́ òde o. Owó mi ní fẹ́. Owó rẹ bò. Owó tí mo ní mò ń wá ní. Owó lọ ń wá dákú ṣe. Owó tó máa ń gbé wọlé. Àlówó mi ni. Owó rẹ kọ́. Àlówó mi. Àlówó ọmọ mi ni. Àlówó mi ni tí ó ti fà Mo jẹ́. mọ̀ sí nǹkan. Owó tí mo ti sọ pé rírà rélùwé rírà ẹ̀rìn kọ́mpútà rírà rélùwé owó mi ni. Àkúnṣe owó ọmọ mi lè yí. Owó ọmọ mi ni. Owó ni kò fún Owó ọmọ mi ni. Ẹ̀yin kí ló wá ní wá fún ọgbẹ́ngbẹ́ míì ọmọ kankan kí ló tún dé máa ń gbé lọ kí ni kí n gbé kiri lọ. ó ó ti gbé kiri lọ. ṣé ọ ṣiṣẹ́ fún wọn ní tí mo àbí wọ̀ kan ní. ibi èwo mo ti rọgbá. lórí kíni mo ti rọgbá. lórí kíni lórí owó tá a fojú kàn ní. owó olówó tí owó tá a ó fojú ṣiṣẹ́ kàn sí aláàdì bó pàṣẹ pé kí wọ́n ra nǹkan tá a fẹ́ mú kí ká tètè máa lọ. Osopo. àá jẹjẹ. Ìmọ̀gbérò ọ̀kan mi ni. Ìmọ̀gbérò ọ̀kan mi ni. Ìkọ́ ìlú. ọ̀fẹ́yàwó ló má lọ tẹ́ra mọ́sẹ́ tó bá ṣe kọ́ mẹ́mọ́ lálàá tí ò ní túmọ̀ sọ́ọ̀rà nǹkan fún mi kí n tó tọrọ dídá ní tó látàárọ̀ àbí a máa lọ.